bá ní kéèyàn dàgbà ó súnmọ́ nínú kádàrá nínú ọ̀dà ọlọ́run kéèyàn padà rí gbogbo wàhálà yẹn jẹ ní bàtà bàbá tọ́lọ̀ bá ní ká bàbá torí pé tọ́lọ̀ ní pé àwọn ọmọ ti dàgbà mọ́ lọ́wọ́ àwọn ọmọọṣẹ́ ò ti dàgbà mọ́ lọ́wọ́ gbogbo wọn náà ọlọ́run níjẹ́ kọ́ yọ olórí kú mú padà wá sọjọ́ fún àwọn ànàkàtà bàbá méjì tí wọ́n bẹ ní ìkàlẹ̀ yìí a ṣe sọ́dọ̀ tó dùn ayọ̀ kan alam nashraka iná àtẹ̀yìnàkà àti ìsájà ayọ̀ kan tọ́lọ̀ bá dìgbò lọ́kọ́ wọlé àwọn súwárù mẹ́rẹ̀ẹ̀rin tí ó fi kún anẹ́wà Muhammad nínú ibi tẹ́ bá dé yìí ìtùnú ló kù fún yín ọlọ́run ò ní pa inú jẹ́ láíláí ọlọ́run ò ní pa inú jẹ́ láíláí àwọn àgbàlagbà ní dùnú ló di àgbà àtúbọ̀ tán dáadáa bí ọlọ́run bá dìgbò láti ti bàbá wa yìí tó bá ṣe rọrùn àtúbọ̀ lọ́dà ọlọ́ba ṣe fẹ́ yìí náà iṣẹ́ òun ẹ̀kú fẹ́ ṣe mẹ́ àtúbọ̀ lọ́dà ọlọ́ba ṣe fún yín bismillahir rahmanir rahim wad-du'a wal-layli idha sajja ما وعدك ربك وما قل وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فعوى ووجدك ضالا فعدى ووجدك عينا فعقنا فأما اليتيم فلا تقهر وأما السعي فلا تنهر وأما بنعمة ربك فحدث بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فارغب وإلى ربك فارغب بسم الله الرحمن الرحيم إن أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا أجاشي آمين أجاشي آمين أجاشي آمين ألا قوة owó àdúrà bàbá àti màmá bá ṣàdúrà fún ẹ̀rọ gbogbo àtàbá nífẹ̀ẹ́ wọn ẹ̀jẹ̀ máa mú àdúrà wọn bọ̀ ẹ̀jẹ̀ máa mú àdúrà wọn bọ̀ gbogbo àtàbá mọ̀ pé ó lẹ́tọ̀ọ́ ká ṣe ká sanwó àdúrà ọ̀yà láì nígbà àsìkò rárá. láì nígbà àsìkò. ẹlẹ́kùn ṣáàrímẹ́ abẹ́rọ̀n Allah subhanahu wa ta'ala kó má ṣe ìsẹ̀wá ní ẹsẹ̀ púpọ̀ abẹ́rọ̀n Allah kó gbà lọ́wọ́ fún bàbá tí a kí ní ìbẹ̀rẹ̀ àwọn náà ni a tún gba ọlọ́wọ́ sọ̀kalẹ̀ abẹ́rọ̀n wọn lọ́pàá tó pàdé fún iláyíláyí ilé ìdáwí tó ga ilé ẹ̀lẹ́kọ́ wa ilé ìdáwí tí a ṣàìṣe mẹ́ ẹ̀yìn ọ̀dọ́ tiwa ní táàrí gbọ́ yí lọ́dọ̀ yìí abẹ́rọ̀n Allah kó má ṣe ṣàforíjẹ ní kọ̀ọ̀kan wa subhanaka allahumma bihamdika ashhadu an la ilaha illa anta wasalemi wale aswati Turayi wa kibare asfala wa jeki bayo Ino meji lo madamu Ino wa saye Ino wa asati Ino wa kima wa What